Let us pray. Ẹjẹ́ kí a gbàdúrà. Our Father, we thank you for the privilege of listening to your word again. Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní fífetí sí ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan sí. We thank you because of the promises in the word that will never fail. A dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ìlérí tí ń bẹ nínú ọ̀rọ̀ yín tí kò lè kùnà. And as we come before you now, Lord, we pray that you will impress your word upon us and help us to have faith in you in Jesus' name. Bí a ti wá síwájú yín báyìí, Olúwa, a gbàdúrà pé kí ẹ kọ ọ̀rọ̀ yín sínú òkà àyà wa, kí ẹ sì ràn wá lọ́wọ́ láti ní ìgbàgbọ́ nínú yín ní orúkọ Jésù. We pray that you so guide us into the truth of the word, that this truth will bear fruit in our lives in Jesus' name. À ń gbàdúrà pé kí ẹ darí wa sínú òtítọ́ tí ń bẹ nínú ọ̀rọ̀ yín, àti pé kí òtítọ́ tí ń bẹ nínú ọ̀rọ̀ yín kó darí ayé wa ní orúkọ Jésù. We thank you because we know you have answered. A dúpẹ́ torí pa àmọ̀ pé ẹ ti dá wa lóhùn. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. In our searching the scriptures together today, we looked at James chapter 5. Ní àkókò wa inú ìwé mímọ́ wa ti òní, a ń wo ìwé Jákọ́bù orí karùn-ún. And I find it necessary to go back to that same chapter again because of what I believe the Lord has preserved for us as his people. Mo sì rí pé ó ṣe pàtàkì fún wa láti padà sínú ibi tí a ti gbé kẹ́kọ̀ọ́ náà nítorí ohun tí ó ṣe iyebíye tí Ọlọ́run fi pamọ́ fún wa níbẹ̀. Particularly we're looking at verses 13 to 18 of James chapter 5. Ibi tí a ó sì kà nínú ìwé Jákọ́bù orí karùn-ún òní láti ẹsẹ̀ ìkẹtàlá sí ẹsẹ̀ ìkejìdínlógún. And we'll be talking on the power of the prayer of faith. A ó sì máa sọ̀rọ̀ nípa agbára àdúrà ìgbàgbọ́. The power of the prayer of faith. Agbára àdúrà ìgbàgbọ́. Look at it with me, James chapter 5 from verse 13. Jẹ́ kí àdìjọ kà á papọ̀ nínú Jákọ́bù orí karùn-ún láti ẹsẹ̀ ìkẹtàlá. Is any among you afflicted? Let him pray. Is any merry? Let him sing psalms. Inú ẹnìkan àbàjẹ́ nínú yín bí? Jẹ́ kí ó gbàdúrà. Inú ẹni àdùn nínú yín jẹ́ kí ó kọrin mímọ́. Is any sick among you? Let him call for the elders of the church and let them pray over him, anointing him with oil in the name of the Lord. Ẹnikẹ́ni ṣe àìsàn nínú yín bí? Kí ó pe àwọn àgbà ìjọ, kí wọ́n sì gbàdúrà sórí rẹ̀, kí wọ́n sì fi òrókùn ní orúkọ Olúwa. And the prayer of faith shall save the sick, and the Lord shall raise him up, and if he has committed sins, they shall be forgiven him. Àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là, Olúwa yóò sì gbé e dìde, bí ó bá ṣe pé ó ti dẹ́ṣẹ̀, a ó dáríjìn. Confess your faults one to another and pray one for another that he may be healed. The effectual fervent prayer of a righteous man availeth much. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, kí ẹ sì máa gbàdúrà fún ara yín kí a lè mú yín láradá. Iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe lágbára púpọ̀. Elias was a man subject to like passions as we are, and he prayed earnestly that it might not rain, and he trained not on the earth by the space of 3 years and 6 months. Ènìyàn onírú ìwà bí àwa ni Elijah. Ó gbàdúrà gidigidi pé kí òjò kí ó má ṣe rọ̀, òjò kò sì rọ̀ sórí ilẹ̀ fún ọdún mẹ́ta, òun oṣù mẹ́fà. And he prayed again, and the heaven gave rain, and the earth brought forth her fruit. Ó sì tún gbàdúrà, ọ̀run sì tún rọ̀jò, ilẹ̀ sì so èso rẹ̀ jáde. That's an important passage that we do not want to overlook in the word of God. Eléyìí jẹ́ ikíkà tí ó ṣe pàtàkì tí a ò fẹ́ gbójú fò dá nínú ọ̀rọ̀ Ọlọ́run. In fact, we may say in the epistle of James, it is one of the most interesting, most instructive and most profitable passages in the whole epistle. A tilẹ̀ lè sọ pé nínú gbogbo epistle tí Jákọ́bù kọ yìí, ipa yìí ó jẹ́ ipa tí ó kópa pàtàkì tí ó sì ṣe iyebíye lọ́pọ̀lọpọ̀. And you can see that the apostle was talking about prayer. O sì lè rí pé apostle yìí ó ń sọ nípa àdúrà. In fact, if you look at every verse that I've read to you, you'll find that either prayer or pray appears in those verses. Tí o bá tilẹ̀ kíyèsí dáadáa gbogbo àwọn ẹsẹ̀ tí a kà yìí, ó rí pé gbólóhùn àdúrà ó ń jẹyọ ní àwọn ẹsẹ̀ kọ̀ọ̀kan. If you look at verse 13, it says, is any man among you afflicted? Let him pray. Tí o bá wo ẹsẹ̀ ìkẹtàlá, ó ní inú ẹnikẹ́ni àbàjẹ́ nínú yín bí, jẹ́ kí ó gbàdúrà. In verse 14,
it says, and let them pray over him. Ni ese ikerinla o ni ki won ki o si gbadura si sori re. Still in verse 15 he mentions prayer, the prayer of faith shall save the sick and the Lord shall raise him up. Ni ese ikedogun ni adura igbagbo yo gba laisan na la Oluwa yo si gbe edide. In verse 16 he's telling us to pray one for another, and then he tells us that the effectual fervent prayer of a righteous man availeth much. Ni ese ikerindelogun o so ni esin ma gbadura fun ara yin ni ngbo si pari re o ni ise ti adura olododo nse lagbara pupo. In verse 17 he talks about Elijah that prayed. He said he prayed earnestly that it might not rain. Ni ese ikerindelogun o so fun wa nipa Elijah to gbadura iko gbadura gidigidi pe ki ojo ki o ma se ro. In verse 18 he's still talking about that example and that model, and he said he prayed again. Ni ese ikerindelogun o tun tesiwaju nipa siso nipa eni to fi nse apejuwe yi pe o si to gbadura. So then you will see that James is talking about prayer in that passage, and it is very important that something that is mentioned over and over, in fact in every one of those verses, should attract our attention. O wa le ri pe ninu bi ti aka yi Jacob o so nipa adura nigba to si wi awi iyan nu nipa adura iru nkan to nwi o gba pe keyan ki o kiyesi. Who are the people that he addressed this particular passage unto? Awon eniyan wo gan o lo n toka lo lo ko iwe yi si gan. He addressed the passage to those who are afflicted. O ko we si awon ti a npon loju. And then to those that are sick. Ati fun awon to n saisan. And then to those that may even have yielded to temptation, they might have committed sins in their lives, they're spiritually weak. Tabi iru awon to tile ti ko bi ara si idewo ti won si subu si ni idewo nipa dideshe yi to wa so won di alailera nipa ti. And if you look at the whole passage, it's talking about different kinds of prayer. Ti o ba si wa wo gbogbo bi ti a ka yi o ri pe oniruru adura lo so nipa e. In verse 15 he talks about the prayer of faith. Ni ese ikedogun soro nipa adura igbagbo. Coming back to verse 13, it's talking about personal prayer. Let him, as an individual, let him pray. Nigba ti a ba si wo ese iketala o so nipa adura adagba e to je pe o so pe je ki eru eni be ko gbadura fun ra e. In verse 14 it's talking about the elders who are praying for the person that has a problem. Ni ese ikerinla o so nipa awon agba ijo ti won gbadura fun okan lara awon omo ijo to ni wahala. In verse 16 is talking to the membership, is saying you pray one for another, believers prayer. Ni ese ikerindelogun o so nipa adura laarin enikan si enikeji iyen ni pe ka ma gbadura fun ara wa. Still in verse 16 is talking about the fervent effectual prayer, the spirit energized prayer. Bákan sọ náà ló tún sọ ní ẹsẹ̀ ìkẹrìndínlógún yìí kan náà wípé wọ́n láti gbàdúrà pẹ̀lú gbogbo ìgbàgbọ́. And in verses 17 and 18 is referring to prayer under the old covenant, to challenge the believers under the new covenant on how to have faith in God in prayer. Ní ẹsẹ̀ ìkẹtàdínlógún àti ẹsẹ̀ ìkejìdínlógún ó wá ń tọ́ka sí àpẹẹrẹ nìkan nu mọ́jẹ̀mú láéláé láti pe àwa tá a wà nu mọ́jẹ̀mú tuntun níjà nípa àdúrà gbígbà. And so you see, it's challenging you and I as believers that we ought to be full of praying. Nípa báyìí o lè rí pé ó ń pe ìwọ àti èmi níjà gẹ́gẹ́ bí onígbàgbọ́ pé a láti jẹ́ ẹni tó ń gbàdúrà. And yet James will not forget that when we pray, we should pray in faith. Bákan ni Jacob ò sì gbàgbọ́ kò gbàgbé pé ó yẹ ká gbàdúrà nínú ìgbàgbọ́. Look at verse 15 again. Ìwọ wo ẹsẹ̀ ìkẹẹ̀dógún lẹ́ẹ̀kan sí. And the prayer of faith shall save the sick and the Lord shall raise him up. Àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là Olúwa yóò sì gbé dìde. Actually from chapter 1 James had been talking about this kind of faith. Láti orí kìíní ni Jacob ti ń sọ nípa ìgbàgbọ́ yìí. And he wants you and I to know the kind of faith we ought to have if our prayers are going to be answered. Ó sì fẹ́ kí ìwọ àti èmi ká mọ irú ìgbàgbọ́ tó yẹ ká ní tá a bá fẹ́ pé kí àdúrà wa mú ìdáhùn. Number 1 he tells us it must be unwavering faith. Lákọ̀ọ́kọ́ ó sọ pé a ò gbọdọ̀ ní ìgbàgbọ́ yìí tó mú iyè méjì lọ́wọ́. It says in James chapter 1 verse 6. Nínú Jacob orí kìíní ẹsẹ̀ ìkẹfà. Let him ask in faith, nothing wavering. Ó ní ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́ láìsí èméjì rárá. So then he's calling us to a kind of faith that will not waver, that will not doubt, that will not have unbelief, but that will stand firm on the promises of the Lord. Nípa báyìí ó ń pè wá sínú ìgbàgbọ́ etí kì í ṣe èméjì, etí kì í níkọ́nukọ́ nínú ṣùgbọ́n tó máa ń dúró lórí ìlérí Ọlọ́run. Number 2 is calling us to sincere faith, is calling us to the purest kind of faith, honest faith.
Ekeji, o npe wa sinu igbagbo e to duro lunu otito igbagbo ti o mu amulu mo la lowo. James chapter 2 verse 1. Nu Jacob orikeji ese ikini. My brethren, have not the faith of our Lord Jesus Christ, the Lord of glory, with respect of persons. Oni eyin ara mi e ma se fi isaju eniyan di igbagbo Oluwa wa Jesu Kristi Oluwa ogo mu. In holding on to the faith of the Lord and faith in the Lord, ni gbigba igbagbo ninu Oluwa ati ninu Olorun mu, there should be no partiality. We should make sure that we are honest, we are sincere in the faith we manifest in the Lord. Number 3 is talking about a rich kind of faith that is abundant, depending upon the promises of the Lord. Promises of God are so rich, and the promises of God are so abundant, and He wants you to have a kind of faith that's as rich, as abundant, as firm as the promises of the Lord. Awon ileri Olorun o je ohun to se yebiye lopolopo to si loro pupo nitori na iru igbagbo to wa nfe pe ki a ni ni iru igbagbo e to se yebiye to si ro mo ileri Olorun. James chapter 2 and verse 5. Ninu Jacob orikeji ese ikarun. Hearken, my beloved brethren, has not God chosen the poor of this world rich in faith and heirs of the kingdom which He has promised to them that love Him? Ti sile eyin ara mi olufe Olorun ko wa ti yan awon talaka aye yi se Olorun ni igbagbo ati ajogun ijoba na ti o ti se ileri fun awon ti o fe. He's telling us that if we are poor in material things, we should not be poor in faith. O so fun pe ti a o ba ti e loro nipa ohun ini tara, sugbon a o gbodo je alai loro nipa ti igbagbo. If we are poor in education, we should not be poor in faith. Pe ti a o ba loro nipa ti eto iwe kika, sugbon a o gbodo je ani ti o loro nipa igbagbo. He tells us that God has even chosen and appointed the people that are poor material things to be rich in faith, so that your faith will be able to get what you are missing in the physical and natural. Number 4 is telling us that the kind of faith we manifest should be active, should be alive, and should be scriptural. In chapter 2 verse 17, even so, faith, if it has not works, is dead, being alone. Ni orikeji ese iketadelogun besi ni igbagbo bi ko ba ni ise o ku ninu ara. He wants our faith to have corresponding action. O fe ki igbagbo wa ko je eti a fi si ise to wa ni ibamu pelu iwe mimo. A faith that is standing on the word of God. O iru igbagbo to nduro lori oro Olorun. A faith that acts according to the teaching of the word of God. Iru igbagbo to ma nse gege bi ikoni oro Olorun. Then it tells us, number 5, that kind of faith will produce results in our lives. O wa so ni ekarun wi pe iru igbagbo be yo mu abajade ayo wa sinu aye wa. It will produce a result in your physical body. If you are sick, you will be healed. It will produce result in your spiritual life. If there is sin, you will be forgiven. Yo mu abajade wa nipa ti ago ara, iyen ni pe to ba saisan yo mu olarada, yo si mu abajade rere wa nipa ti emi pelu pe to ba dese a o dariji o. In James chapter 5 verse 15. Ninu Jacob orikarun ese ikedogun. And the prayer of faith shall save the sick, will heal the sick, and the Lord shall raise him up, and if he has committed sins, they shall be forgiven him. Adura igbagbo yo si gba alaisan na la, iyen ni pe yo wo alaisan na san, Oluwa yo si gbe dide bi o ba se pe o ti dese a o dariji. That introduces us to this important passage. Ele wa mu wa fresh igbeyewo finifini ninu ori ta fe ka yi. James was talking to believers that had been going through some trials and tribulations and problems and troubles in their lives. Jacob o nba awon onigbagbo eti won la orisirisi lasigbo iyiriwo ati idewo koja na aye won. He knew that it will not be appropriate to finish that whole epistle without talking about the power and the strength of the suffering believer. O ni o wo pe koni dara pe ko o pari episteli yi lai je ko n ba soro nipa ona abajade kuro nu lasigbo ti awon onigbagbo nla. Already
had appeared, he had told the poor people in the congregation, he said they should be patient. O ti so fun awon ti won je talaka ninu awujo awon omo Olorun pe kun won mu suru na. He told them he knew they were suffering. O so fun pe o mo pe won jiya. They seemed to have no helpers on earth. O da be ni pe won o ni baba ni gbejo. So he wanted them to understand that they had helper from heaven. O si fe ko ye oye won wi pe agbejoro won alagba wi won be Olorun. And it is from that background he now tells them what to do in relationship to prayer, in relationship to faith. Lori oro akoso yi olowa so ohun to ye ko je ojuse won nipa ohun to ni se pelu igbagbo. We're going to look at 3 points in the message. Awo koko meta ninu iwasu yi. Number 1, prayer for deliverance from affliction. Akoko adura fun idande kuro ninu iponju. Prayer for deliverance from affliction. Adura fun idande kuro ninu iponju. Number 2, the possible causes of sickness. Ekeji awon nkan ti o le fa aisan. The possible causes of sickness. Awon nkan ti o le fa aisan. Number 3, the power of prayer in healing. Iketa agbara adura ninu iwosan. The power of prayer in healing. Agbara adura ninu iwosan. Number 1, let us look at prayer for deliverance from affliction. Lakoko e je ki a wo adura fun idande kuro ninu iponju. It says in verse 13, is any among you afflicted, let him pray. Ni ese iketala o ni inu enikeni abaje ninu yin bi je ki o gbadura. He understands that the believers could be afflicted. O mo pe o sese kinu onigbagbo baje. But what kind of affliction was he referring to? Sugbon iru ibanuje wo lo nso nipa e. We need to find out from the word of God what the Bible calls affliction, and then what we're to do when there is affliction. Kin alati se ayewo nu oro Olorun kini ti beli pe ni ipanju ohun ti won si lati se ni akoko re. Now the generality of people, whenever there is any problem, any trouble, instead of praying, they murmur and they grumble. Ohun to man saba wopo ni igbesi aye ogunlogo awon eniyan ni pe nigba ti won ba la ipanju koja won ma dori kodo be ni won si ma nkun. It is the weakness of human nature to cry and to groan whenever we are afflicted. Ailera ninu eda eniyan lati ma kun tabi lati ma saroye nigba ti a ba la ipanju koja. But the writer is telling us, are you afflicted? Don't grumble, don't murmur, don't complain, don't cry, don't groan, let him pray. Sugbon oluko episteli so pe nigba ti o ba wa nu iponju o nilo lati kari bonu o nilo lati ma kun o nilo lati ma se awuye uye kan sugbon o lati gbadura. It may be that you are persecuted. Boya nse nu ni bi ni si o. It may be there is injustice against you in your place of work, on your community where you are living. Tabi won roju ore lebi ni bi ise ibi ti o tin sise tabi ninu ibi ti o nbe. Is any among you afflicted that way with injustice? Nigba ti enikeni ba wa nu ibanuje o sese ko je pe nipa pe won da lebi. Or is it that your in-laws are manifesting hatred against you? Tabi pe boya awon ana re won fi ikorira han si o. Or is it that there is oppression from taskmasters that are oppressing your life? Tabi akoni sise kan o wa ninu aye re to n pa aye re loju. Or perhaps it's your spouse, it is your husband or your wife that is not making life easy for you. Tabi oko re tabi aya re o ni ko je ki aye o derun fun o. It may be that you recognize hatred in your family circle and among your neighbors. Boya o kiyesi pe ikorira wa si o laarin awon molebi yin tabi laarin awon te dijo nge. You might even be suffering from hunger because of Satan inspired enemies that are oppressing your life. O sese ke bi o ma pa o nitori pe ota esu o ti lo awon eniyan kan lati doju ija ko. Whenever sinners or backsliders have problems like that, they don't pray. Nigba ku gba ti awon elese tabi awon apada seyin tan ba ni ru isoro bayi won o ki ngbadura. They may grumble. Wa ma kun. You are not to grumble, you are to pray. Sugbon iwo gege bi onigbagbo o nilo lati ma kun sugbon lati gbadura. They may begin to manifest fear of man that becomes more snare upon them. You are not to be afraid, you should pray. Iru awon eni be won le ma beru eniyan, iberu eniyan si ma mu ikekun wa, sugbon wo onigbagbo lati gbadura. Other people will get into anxiety and worry and become discouraged whenever there is affliction. He says no anxiety, no worry and no discouragement, let him pray. Awon elomiran wa wonu aniyan sise ati akole kan nigba ti won ba nla iponju koja, sugbon bibeli so pe ko ye ko le si gbogbo awon nkan won sugbon lati gbadura. At such times there are people that will withdraw their service from the Lord and they will not want to serve and worship the Lord again because of affliction and because of the troubles they are going through. He says don't withdraw your service to the Lord, get nearer the Lord and pray when affliction strikes. Awon elomiran niru akoko lasigbo be won ki fe lati tesiwaju lati sise fun Olorun mo, sugbon Jacob so ninu bi ti a kai pe nigba ti a ba nla iru iwahala ikoja an lati gbadura.
gbàdúrà. In fact, what he tells us in James chapter 5 verse 13, we find that that is the posture, that is the attitude of other children of God. Whenever there was affliction, they went to God in prayer. Ohun tí Jákọ́bù sọ fún wa ní orí karùn-ún yìí, a rí pé ó jẹ́ ìwà bárakú ní ìgbésí ayé àwọn ọmọ Ọlọ́run tó jojúlówó, pé nígbà tí ìṣòro bá wà ní ayé wọn, wọ́n lọ ń gbàdúrà. I want you to look at Psalm 102. Mo fẹ́ kí o wo ìwé orin Dáfídì, orin ìkejìlélọ́gọ́rùn-ún. Psalm 102. We're going to read from verse 1. But before we read verse 1, I want you to look at the title of that psalm. A prayer of the afflicted when he is overwhelmed and pours out his complaint before the Lord. Oka oni adura olupanju nigba ti o ni ibanuje. Doesn't that agree with what James has counseled and exhorted us? Is any among you afflicted? Let him pray. Look at the prayer of the afflicted in this psalm. Hear my prayer, O Lord, and let my cry come unto thee. Get near to the Lord in the time of your affliction. Or unburden your soul and pour out your soul before the Lord in the time of affliction. You may not find men and women sympathizing with you in the time of trouble. God will sympathize with you. God will answer your prayer. Go to the Lord in prayer. Maybe when you are rich and when you had money and you were distributing, giving to people, you had many friends, but now things have changed and many friends are no more there. Don't complain because of that. Go to the Lord in prayer. Sometimes you may find that in your affliction, many people you expected to come around and to sympathize and to pray with you and to give you this and to help you this or that way, they are no more available. Don't complain and don't get discouraged because of that. Is any among you afflicted? Let him pray. Go to the Lord in prayer. Ni akoko wahala to dabi eni pe aisan wa gbogbo nkan dolobiri ko nu aye re awon eniyan o ri won nitosi lati mu olokan le lati gba o niyanju o wa le ma ro pe boya bi gbogbo nkan seri ni yi o ti dopin sugbon iwo ge bi omo olorun lati gbadura. He says in verse 2, hide not thy face from me in the day when I am in trouble. Incline thine ear unto me in the day when I call, answer me speedily. Ni ese ikeji o ni ma se pa oju re mo kuro lara mi ni ojo ti emi wa ninu iponju. I said when we were looking at James that when James said he's any afflicted, he had some kinds of problems in mind when he was talking about affliction. What may be happening in somebody's life that we can refer to as being afflicted? There are many things we can refer to as affliction. Let the Bible tell us what is affliction. In Genesis chapter 31. In verse 50. Genesis 31 verse 50. If thou shalt afflict my daughters, or if thou shalt take other wives beside my daughters, no man is with us. See, God is witness betwixt me and thee. Bi iwo ba pon awon omobirin mi loju tabi bi iwo ba fi aya miran pelu awon omobirin mi. Sometimes a woman has been living with the husband, and eventually the man, the husband, becomes unfaithful, and he goes to bring another woman from outside. The woman coming from outside would like to confirm and affirm her authority and her position in that home.
mule abes ni lu ase ninu ile. She will not want to understand that she is a stranger, that that home does not belong to her. Ko ni fe mo wi pe alejo ajeji lo ati pe ile yen o kin se tohun. She will begin to pile up trouble and evil upon the woman that she met in the home. That is what we call affliction. Awa bes ni fa wahala pelu obirin e to ti wa nu ile ko to di po nde ele la npe ni iponju. And the Bible is saying that if you are afflicted that way, instead of going about and crying and grumbling and complaining, go to the Lord in prayer. If any among you afflicted, let him pray. Bibeli wa so pe ti o ba nla ru iri be koja gege bi obirin nu ile e ti wa fi ma rojo kaakiri ti wa ma kun kaakiri bibeli so pe ko to Olorun lo ninu adura. Proverbs chapter 26 verse 28. Owe ori kerin din logbon ese ikeji din logbon. Proverbs 26:28. Owe ori kerin din logbon ese ikeji din logbon. A lying tongue hates those that are afflicted by it. There are times people lie against you to bring you into trouble. It may happen in the place where you are living. Something has been stolen and they say you are responsible. It may be that you are a Christian child and your parents may be persecuting you and the others are telling lies again. Oh, they say, he's the one that did it, she's the one that did it. It's affliction. Boya odomode ni o to wa je Christiani sugba to je pe awon obi re se nu ni bi ni si o ta awon omo to kunu ebi ti wa bere si ni ku ro omo pe wa lo se nkan bayi. In your place of work you may find that people tell lies against you to afflict your life. Ni bi ise re o le ri awon eniyan kankan ku ro omo lati le pon aye re loju. But remember that your response when you are afflicted like that, when they lie against you like that, is not grumbling and complaining and going about murmuring. It is to go to the Lord in prayer. Sugba iru iwasi to ye ko ni nigbati aba kuro mo ta ba seke si o bayi oni pe ke se pe lati ma kun kaakiri sugbon lati to Oluwa lo ninu adura. In Exodus chapter 1 verse 11. Ninu Exodus ori kini ese ikokanla. Exodus chapter 1 verse 11. Exodus ori kini ese ikokanla. Therefore they did set over them taskmasters to afflict them with their burdens. Nitori na ni won se yan akoni sise le won lati fi ise won pon won loju. These were taskmasters oppressing the children of Israel. They increased their work without increasing their pay. Have you discovered that sometimes where you are working? That they increase your work without increasing your pay. Compulsory over time, but they are not going to pay for it. Or you are doing all the work, but they are not even going to pay the normal salary in time. And that is bringing some suffering upon yourself and upon your family. Understand that is no reason to grumble or to complain. It is time to pray. In Deuteronomy chapter 26 and verse 6. And the Egyptians evil entreated us and afflicted us and laid upon us hard bondage. Àwọn ará Egypti sì hùwà búburú sí wa, wọ́n sì pọ́n wa lójú, wọ́n sì di ẹrù wúworù wa. It may be that you are a maid and you are brought from your home, from the village. And now there is so much affliction, there is so much burden upon you by the people who brought you from home. Boya omo odo ni o, en to je pe won mu wa lati ilu oke, sugbon gba ti o de ile yi, won bere si ni pon loju. What should you do? Kini to ye ko se? Should you then retaliate on the children of those who are persecuting you? So wa ye pe ko wa ma fi yaji awon omo eni ti won se nu ni bi ni si o yi? Or should you be grumbling and become stubborn and rebellious in that home? Tabi pe ko wa ma kun ko wa di olori kunkun ninu ile na? No, the Bible says, if any among you afflicted, let him pray. Rara, Bibeli so pe inu enikeni abaje je ki ro eni be gbadura. In verse 7, that's what the children of Israel did. Ni ese ikeje bi ti akaye ti awon. And when we cried unto the Lord God of our fathers, the Lord heard our voice and looked on our affliction, our labor and our oppression. Awasi kepe Oluwa Olorun awon baba wa
So then we realize that whenever we get into trouble with the people of the world, whenever they bring affliction upon our lives, whenever there is injustice and they are cheating us, what we are to do is to go to the Lord in prayer. You may even find that among religious people, they bring affliction upon your life. Instead of fighting back, instead of retaliating, the Lord says, vengeance is mine. Leave that in the hand of the Lord, and you go to the Lord in prayer. Let's come back to James chapter 5 and verse 13. Is any among you afflicted? Let him pray. Is any merry? What did he say, is any merry? That is, as a result of your prayer, after you have prayed, now that prayer has been answered, and the Lord has changed your circumstances, and he has replaced your sorrow with joy. He says, is any merry, is any cheerful, is any happy? As a result of that prayer, let him sing psalms. But he just didn't say let him sing. He explained the kind of song he ought to sing. There are some Christians that do not understand the kind of songs we need to sing when we're merry, when we're cheerful, when we're happy. You see the children of Israel when Moses and Joshua went to the mountain to collect the tables of stone. They were rejoicing, they were singing. But they were singing the wrong kind of song, because they were singing to the golden calf. We children of God are not supposed to sing the worldly songs. You remember Belshazzar? He was happy. And in his cheerfulness and happiness, he got all his concubines together, being an unbeliever, and he brought wine, and then they began to rejoice before their idol. We shouldn't rejoice for the joy of Belshazzar. There are times of joy for the believer. Times of happiness and cheerfulness for the believer. Obviously, when you have just delivered a baby, that is the time that the Lord is saying, are you merry? Is anyone merry among you? Marriage is a wonderful thing. The day you are getting married, that's a wonderful privilege that you are getting married. Is any merry because you are getting married? If you have gone to school and now you are graduating, it's a wonderful thing and you are cheerful and happy. Is any merry? If you have been able to build a house, what a wonderful thing that you are rejoicing of. Is any merry? If you have bought a vehicle, is any merry? He says, remember that when you are in affliction, you are to pray, but when you are merry, you are to praise the Lord. Only
gbadura si Oluwa sugbon igba tinu re ba dun lati korin Oluwa. But then he tells us what to sing psalms. O wa so ni o lati korin mimo. Which means that you are not to be rejoicing like the people of the world and drinking like the people of the world and wasting all that you have got like the people of the world. Ituma si pe o gbodo ma korin bi awon eniyan nu aye ko ma joge bi awon eniyan nu aye ko ma fi ohun to ni ko ma na ni na pa gege bi awon eniyan nu aye. In Ephesians chapter 5 from verse 18. Ninu Efesu ori karun lati ese ikejidelogun. And be not drunk with wine wherein is excess, but be filled with the Spirit. E ma se mo wine ni ampara ninu eti rudurudu wa sugbe kun fun emi. Speaking to yourselves in psalms and hymns and spiritual songs, singing and making melody in your heart to the Lord. E si ma ba ara yin soro ninu psalms ati orin iyin ati orin emi, e ma korin ki e si ma korin didun ni okan yin si Oluwa. Make sure that in the time of your rejoicing you are singing unto the Lord. Daju pe ni akoko igba ti o ba nyo ki o ma korin mimo si Oluwa. Don't let worldliness come in at the time you are joyful, at the time you are merry. Ma se je ki ibaye re ko wonu okan re nigba ki igba ti ayo ba kunu okan re. In Philippians chapter 4 verse 4. Ninu Filipi ori kerin ese ikerin. Rejoice in the Lord always, and I say again, rejoice. E ma yo ninu Oluwa nigba gbogbo mo si ton wi e ma yo. Let your moderation be known unto all men, the Lord is at hand. Ẹ jẹ́ kí ìpamọ́ra yín di mímọ̀ fún gbogbo ènìyàn, Olúwa ń bẹ nítòsí. So James is telling us that we believers, there will be times of affliction, and those times of problem and trouble and injustice and people taking bribe and talking against us and oppressing the innocent is the time for prayer. Torí náà Jacob sọ fún wa pé àkókò ìpọ́njú máa ń wà ní irú àkókò bẹ́ẹ̀ tí ó dàbẹ́ ní pé èèyàn la ìyíriwo àti oríṣiríṣi ìrírí kọjá, ó jẹ́ àkókò tí a ń láti gbàdúrà. But then he tells us we're serving a God who answers prayer. Ó wá sọ fún wa pé à ń sin Ọlọ́run tó máa ń dáhùn àdúrà. And if God answers your prayer now, circumstances have changed and therefore you are happy, you are merry, remember that the response of those who are cheerful in the Lord is to sing psalms and sing unto the Lord. Ó tẹ̀síwájú pé nígbà tí Ọlọ́run bá wa yi igbekun wa pada ti Olorun wa fi ohun rere da wa lola nigba na a lati yo ki a si ma korin mimo si Oluwa. Then he goes on to verse 14. Nigba ta wa di ese ikerin la. Is any sick among you? O ni enikeni a si aisan ninu yin bi? Now the question is, why should he go from affliction to sickness? Ibere to wa le wa nu okan wa ni pe kilode to fi soro nipa iponju to tun wa so nipa aisan. He went into that because he knew that sometimes continued affliction can result in sickness. O so eleyin tori pe o mo pe nigba ti eyan ba pe ninu ibanuje daju daju eleyin le mu aisan wa sinu agbo ara eniyan. Because you see, when somebody is afflicted, it may be that the affliction can result in hunger, can result in deprivation, can result in something injurious to the body, and so he moves on from affliction, now he moves on to sickness. O so eleyin nitori pe o mo pe nigba mi ti eyan ba wa nu ipoju ìpọ́njú yìí ó lè ní ṣe pẹ̀lú pé kébí ó máa parú ẹni bẹ́ẹ̀ tàbí pé kó lè ṣe àkóbá àlàáfíà àgọ́ ara rú ẹni bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó fi tinú ìpọ́njú bọ́ sínú àìsàn. Part of the affliction he spoke about is the poor people Christians. They are working and the rich people refuse to pay them their salary. Ara àwọn ìpọ́njú tó mẹ́nu bà ó ní pé àwọn kírísítíẹ́nì tí wọ́n jẹ́ tálákà tí wọ́n ń ṣiṣẹ́ fáwọn ọlọ́rọ̀ nígbà náà, àwọn ọlọ́rọ̀ kan fà kékọ́rí ni wọn ò sanwó oṣù wọn fún wọn. Part of the affliction is that they even condemn them in the court. Ara àwọn ìpẹ́jú tí wọ́n là kọjá náà ni pé wọ́n máa ń wọ́ wọn lọ sílé ẹjọ́ nígbà náà. They deal with them unjustly. Wọ́n fi àìṣòdodo dájọ́ wọn. And it says if you have been afflicted that way, you should pray. Ó ní tí a bá sì ti pọn yín lójú ní ọ̀nà báyìí, ẹ ń láti gbàdúrà. But some of the people had prayed and the affliction did not was not removed. It went on and on until it brought about sickness in their lives. Àwọn míì nínú wọn sì ti wá gbàdúrà nípa ìpọ́njú yìí, ṣùgbọ́n dàbẹ́ ni pé a ò tíì mú ìpọ́njú náà kúrò. Eléyìí wá àgbárí àgbàbọ̀ rẹ̀ ó wá yọrí sàìsàn náà àgbára wọn. Sometimes in our own lives, nígbà míì ní ìgbésí ayé wa, we allow the affliction to bring worry into our lives. A máa ń fi àyè gba ìpọ́njú láti mú àníyàn wá sínú ọkàn wa. And the worry can so much come upon our lives, eventually it will result into sickness. Àníyàn sì wá lè jí àkọlé kan nu ọkàn wa débi pé ń gbà bá yá yọrí sí àìsàn. Sometimes the affliction can result into sorrow of the
world and self pity and crying. Igami iru iponju yi o le mu ibanuje ti aye wonu aye wa ka ma kabamo nipa igbesi aye wa. And the sorrow can result into headache, can result into other things in our lives. Iru ibanuje yi o si le mu efori wa tabi ko mu awon aisan mi wa. At other times that affliction can result into depression. Igami o wa le di pe iponju yi yo mu wa di eni ti o ti efe nireti mo. Or the affliction can result into the loss of appetite. You even see food you cannot eat. Ipanju yi o le di pe a o ni lanfani ati le jeun tori pe onfa to nfa onje ko ni le sise nnu oko wa. The combination of the worry and the anxiety and the self pity and the worldly sorrow and the depression and the loss of appetite, everything can so combine in our lives to lead us into sickness. So ki a ni ipanju ka bere si ni ronu pa ipanju na ka gbe gbogbo wahala yen le okan o le je pe gbogbo re a wa di aisan ninu ago ara wa. That's why he said in the next verse, is any sick among you? That your strength has been broken down, your constitution is broken down, you have passed from the stage of affliction, you have not even gone to sickness. That leads us to the second point, the possible causes of sickness. One of the causes of sickness we can see there is affliction that becomes so much that it results into the breaking down of our bodily health and bodily constitution. In Psalm 88 verse 15, I am afflicted and ready to die from my youth up. While I suffer thy terrors, I am distracted. Here is the case of an affliction leading to sickness. It says, I'm so afflicted that I'm now sick, I'm even ready to die. He also said that the affliction led to his being distracted. That means he couldn't coordinate his brain anymore. He was almost even talking things that were not coherent anymore. It's telling us we should be careful how we respond and react to afflictions in our lives so that that affliction will not lead to another thing. In James chapter 5 verse 14, is any sick among you, let him call for the elders of the church and let them pray over him, anointing him with oil in the name of the Lord. And the prayer of faith shall save the sick, and the Lord shall raise him up, and if he has committed sins, they shall be forgiven him. Here James was emphasizing that the sickness might also be caused by sin. Ni Jacob tun tenumo wi pe aisan nigba mi o le je pe nipasẹ ise ti eniyan da ni. It is not always that if a person is sick that he has committed sin, but sometimes the reason why the sickness is there is that there is sin in the life of that individual. Ki se gbogbo igba o lo fi je pe en ton saisan wi pe boyo dese ni, sugbon nigba mi that is why whenever there is sickness, we ought to examine our lives. We know that it is not that the sickness must always be the result of sin, but we know it may be the result of sin. Aisan yi o le sese ko je pe ki se pe boya nitori ese, sugbon nigba mi aisan ma nwa gege bi abajade ese. And so we examine ourselves to see whether we have committed sin. If we have committed sin, it says we will deal with that sin, God will forgive us, and then it will be easy for him to heal us. Ti a ba wa se ayewo aye wa ti a ri pe boya ese ni, ti a ba ti wa mu ese to Olorun lo, Olorun a le dari ese jin wa, yo si le wo wa san. In Psalm 107,
ninu iwe orin Dafidi orin 102 reading from verse 17 anka lati ese keta de logun it says fools because of their transgression and because of their iniquities are afflicted oni asiwere nitori irekoja won ati nitori ese won oju npon won their soul abhors all manner of meat and they draw near to the gates of death okan won ko onje konje won si sunmo eti enu ona iku you can see that the affliction and the sickness here even to the point of being sick unto death was as a result of iniquity and transgression. O wa le ri pe iponju ati aisan to wa na aye eni ti a ka nipa yi nitori ese ati ire koja re ni. So in our lives if we know that we have not been living right and there is sickness the easiest way and the fastest way to be healed of that sickness is to confess and forsake the sin and after that deliverance and healing will come. Nitori na ninu igbesi aye wa ti a ba kiyesi pe aisan wa nibe ti ko si kuro nibe ohun ti e ka se awari ni pe boya ti ese ba wa na aye wa ka je wa awon ese yi ka si kon sile ti a ba le gba imularada. In verse 19 then they cry unto the Lord in their trouble and he saveth them out of their distresses. Ni ese ikokandinlogun nigba na ni won kipe pe Oluwa ninu ikanju won o si gba won ninu ise won. He sent his word and healed them and delivered them from their destructions. O ran oro re o si mu won larada o si gba won kuro ninu iparun won. But very clearly in that passage you can see that sin can draw sickness into your life. O wa le ri ni ona ti o han gbangba ninu bi ti a ka pe ese o le mu aisan wa sinu agbara re. Deuteronomy chapter 28. Deuteronomy ori kejidinlogbon. From verse 58. Lati ese ikejide ni ogota. Deuteronomy 28 verse 58. Deuteronomy ori kejidinlogbon lati ese ikejide ni ogota. If thou will not observe to do all the words of this law that are written in this book, that thou mayest fear this glorious and fearful name, the Lord thy God. Bi iwo ko ba fe kiyesi ati ma se gbogbo oro ofin yi ti a ko sinu iwe yi lati ma beru oruko yi ti o li ogo ti o si ni eru Oluwa Olorun re. Then the Lord will make thy plagues wonderful and the plagues of thy seed even great plagues and of long continuance and sore sicknesses and of long continuance. Nje Oluwa yo so iyonu re di iyanu ati iyonu iru omo re ani iyonu nla ati eyi ti o pe ati arun buburu ati eyi ti o pe. Moreover he will bring upon thee all the diseases of Egypt which thou wast afraid of and they shall cleave unto thee. Owo si mu gbogbo arun Egypt pada wa ba o ti iwo beru. Also of see every sickness and every plague which is not written in the book of this law will the Lord bring upon thee until thou be destroyed. Gbogbo arun pelu ati gbogbo iyonu ti akoko sinu iwe ofin yi awon ni Oluwa yo mu wa ba oti ti iwe ofirun. So you can see that sometimes sicknesses are results of sin in our lives. O wa le ri latinu bi kika yi pe nigba mi aisan o ma nje jade nitori ese ninu aye wa. As there is connection between sin and sickness, so there is connection between forgiveness and healing. Bi asopo se wa laarin ese ati idariji bakan suna ni asopo nbe laarin idariji ati iwosan. If you confess the sin and you tell the Lord you are sorry and you are willing to run away from that sin and live a righteous life and then you pray to the Lord, healing will come after the forgiveness has come. Ti o ba je wa awon ese re fun Oluwa ti o si pinu pe o ko awon ese na sile to sa kuro nu ese na iwosan yo wa lati odo Oluwa kuro nu aisan to wa. You remember the paralytic man that was brought to Jesus Christ by four people. Oran ti okunrin alarun egba eti awon merin gbe to Jesu wa. They were thinking of the paralysis alone. Won ronu nipa arun egba nikan to ni. But when Jesus saw their faith, he told the paralytic man, thy sins be forgiven thee. Ngba nigba ti Jesu ri igbagbo won o so fun okunrin alarun egba na pe adari ese re je o. He dealt with the sin first and then dealt with the sickness and told him to arise, take up his bed and begin to walk. O koko yanju isoro ese to wa nu aye re ko to di pe wa so fun pe ko di
dìde kó gbé àkété rẹ̀ kí ó sì máa rìn. You remember the impotent man that had been lame or impotent for 38 years. Ó rántí ọkùnrin ẹni tó wà ní ipò àìlera fún odidi ọdún 38. And Jesus healed him. Nígbà tí Jésù wò ó sàn. Afterward he found him in the temple. Lẹ́yìn ìgbà náà ó wá rí nínú tẹ́ḿpìlì. He said, "You have been made whole, but sin no more, lest a worse thing come upon you." Ó wá sọ fún yín pé a ti mú ọ lárada, ṣùgbọ́n má ṣe dẹ́ṣẹ̀ mọ́ kí ohun tó burú jù yìí lọ kí ó má bàa dé bá. You also remember what Jesus said concerning when an evil spirit comes out of a man. Ó wá rántí ohun tí Jésù sọ yín pé nígbà tí àìmọ́ kan bá jáde kúrò lára ènìyàn. He goes about in dry places seeking rest and finding none. A máa rìn káàkiri ibi gbígbẹ, a máa wá ìsinmi kì í sì rí. If he comes back and finds the heart of that man empty, empty of the grace of God, empty of obedience, empty of holiness, empty of the fullness of Christ, then he goes and he brings 7 other wicked spirits unto that man, and his last state is worse than the false. Nígbà tí ó bá padà wá sí inú ọkọ ọkùnrin yìí tí ó sì rí pé ọkàn rẹ̀ ṣòfò, ó ṣòfò fún oore ọ̀fẹ́ Ọlọ́run, ó ṣòfò fún gbígbọ́ràn sí àṣẹ Ọlọ́run, ó ṣòfò nípa pé kó máa rìn déédé pẹ̀lú Ọlọ́run. Ẹ̀mí àìmọ́ yẹn a wá lọ wá àwọn ẹ̀mí méje mìíràn tó lágbára jùlọ wá wọnú ọkùnrin náà. So that's the reason that we know there is connection between sin and sickness. Ìdí gan nìyẹn tó fi ìdí òtítọ́ yìí múlẹ̀ pé ìbáṣepọ̀ ń bẹ láàrin ẹ̀ṣẹ̀ àti àìsàn. The more there is holiness in our midst, the more there will be health and soundness in the body. Bí ìwà mímọ́ bá ti ṣe fi ìdí múlẹ̀ tó nínú ìgbésí ayé wa, bẹ́ẹ̀ ni àjíǹde ara yóò máa jẹ́ wa tán. Holiness builds a wall of protection that witches are not able to get in, evil powers are not able to get in. Ìgbé ayé ìwà mímọ́ ó máa ń mọ odi àbò yípo ọmọ Ọlọ́run tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ tó jẹ́ pé àwọn oṣù àti àwọn ẹlẹ́mìí òkùnkùn kò fi ń ráyè inú ayé ọmọ Ọlọ́run. But as soon as immorality comes into the congregation of the people of God, the devil will be able to enter in as well with all kinds of sicknesses. Ṣùgbọ́n ní gẹ́rẹ́ tí ìwà ìríra bí àgbèrè panṣágà bá ti wọnú ayé àwọn ènìyàn Ọlọ́run, ojú ẹsẹ̀ ni èṣù yóò ráyè láti wọlé láti mú ẹ̀sàn wá bá wọn. That's why it's very important that in your personal life, in your family, you keep holy. Let the sin be off, then sickness will be far away from you. Ìdí gan tó fi ṣe pàtàkì nìyẹn pé nínú ẹbí rẹ, nínú ilé rẹ, ó láti gbégbé ayé ìwà mímọ́ kí àìsàn kó ba lè jìnà sí ọ. In 2 Samuel chapter 12. Nínú Sámuẹ́lì kejì, orí kejìlá. We find the sin of David being visited by sickness. A rí ẹ̀ṣẹ̀ ètí Dáfídì dá ètò sì mú àìsàn wá. You remember the story how he went to Bathsheba and they committed immorality together. Ó rántí ìtàn náà bó ṣe bá Bathsheba dẹ́ṣẹ̀ papọ̀ tí wọ́n jọ dẹ́ṣẹ̀ papọ̀ láàrin ara wọn. He tried to hide the sin from man, but he couldn't hide it from God. Ó ń gbìyànjú láti dáàbò bo ẹ̀ṣẹ̀ náà lójú ènìyàn, ṣùgbọ́n wọn ò lè fi pamọ́ lójú Ọlọ́run. There was pregnancy as a result of that sin. Oyún ti bí ẹ̀ṣẹ̀ náà jáde wá. Not only that, David had now gone to take the wife of Uriah. Kì wá ṣèyẹn nìkan, Dáfídì ó ti gba ìyàwó Uriah báyìí. As a result of that, sickness came into that family. Nítorí ìdí eléyìí, àìsàn wá wọnú ẹbí náà. That will not be the first time when sickness will come like that because of taking somebody else's wife. Eléyìí kì í ṣe ìgbà àkọ́kọ́ èyí àìsàn máa ń wá nítorí pé kéèyàn ò gbà ìyàwó oníyàwó bẹ́ẹ̀. You remember that in Genesis chapter 20, when Abimelech took Sarah from Abraham, the Lord sealed up the womb of all the women, their plagues and sicknesses came in that place because of that sin. Ó rántí pé nínú ìwé Genesis orí 20 nígbà tí Abimeleki gbàyàwó Abrahamu, lójú ẹsẹ̀ òun lọ́lọ́run fi àrùn kọlu gbogbo àwọn ará Abimeleki nítorí ẹ̀ṣẹ̀ tó dá yìí. I want you to look at 2 Samuel chapter 12 and verse 14. Mo fẹ́ kí o wo Samuel kejì orí kejìlá ẹsẹ̀ ìkẹrìnlá. It says, "How be it, because by this deed thou hast given great occasion to the enemies of the Lord to blaspheme. The child also that is born unto thee shall surely die." Ṣùgbọ́n nítorí nípa ìwà yìí, ìwọ fi ààyè sílẹ̀ fún àwọn ọ̀tọ̀ Olúwa láti sọ ọ̀rọ̀ òdì. Ọmọ náà tí a ó bí fún ọ kíkú ni yóò kú. In verse 15, "And Nathan departed unto his house, and the Lord struck the child that Uriah's wife bare unto David, and it was very sick." Ní ẹsẹ̀ ìkẹẹ̀dógún, Nátánì sì lọ sí ilé rẹ̀. Olúwa sì fi àrùn kọlu ọmọ náà tí obìnrin Uriah bí fún Dáfídì, ó sì ṣe àìsàn púpọ̀. Now you can see that the sickness came on that innocent child just because of the sin of David and Bathsheba. Ó wá lè rí pé àìsàn ó kọlu ọmọ tí kò mọwọ́ tí kò mẹsẹ̀ yìí nítorí ẹ̀ṣẹ̀ Dáfídì àti Bathsheba. And when things like that happens, what we should do is to repent of sin so that when we pray, the sickness that came as a result of sin can be removed from your family. Nígbà tí irú nǹkan báyìí bá sì ṣẹlẹ̀ sí ọ, ohun tá ń láti ṣe ni pé kí á gbàdúrà.
gbàdúrà kí a kọ àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí sílẹ̀ ká jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ fún Ọlọ́run kí Ọlọ́run kó ba lè mú àìsàn tó wà nínú ẹbí rẹ̀ kúrò. Second Chronicles chapter 21. Nínú Chronicle kejì orí kọkànlélógún. We read of a king here. A kà nípa ọba kan ní. We're told in verse 5 that Jehoram was 32 years old when he began to reign, and he reigned 8 years in Jerusalem. A kà ní ẹsẹ̀ ìkarùn-ún pé Jehoram jẹ́ ẹni ọdún 32 nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba, ó sì jọba ní ọdún 8 ní Jerusalem. And he walked in the way of the kings of Israel, like as did the house of Ahab, for he had the daughter of Ahab to wife. Ó sì rìn ní ọ̀nà àwọn ọba Israẹli gẹ́gẹ́ bí ilé Ahabu ti ṣe, nítorí tí ó ní ọmọbìnrin Ahabu ní aya, ó sì ṣe èyí tí ó burú ní ojú Olúwa. If you unequally yoked with unbelievers in marriage, it will bring sin into your family, it will bring sin into your life, and eventually that sin can have a lot of consequences upon your family that you are going to raise up by marrying an unbeliever. Tí o bá fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, eléyìí yóò mú ẹ̀ṣẹ̀ wá sínú ẹbí rẹ, yóò sì mú wàhálà bá ọ, àti pàápàá nínú àwọn ọmọ tí ẹ ó bí nínú ẹbí náà. And he wrought that which was evil in the eyes of the Lord. Ṣùgbọ́n ó sì ṣe èyí tí ó burú níwájú Olúwa. And then if you go on to verse 14, you have, it says, behold, a great plague, where will the Lord smite thy people, and thy children, and thy wives, and all thy goods. Oka oniki esi, Oluwa yo fi ajakali arun la kolu awon eniyan re, ati awon omo re, ati awon obirin re, ati gbogbo oro re. In verse 18, and after all this, the Lord smote him in his bowels with an incurable disease. Ni ese ikejidilogun leyin gbogbo eyi Oluwa si fi arun ti a ko le iwosan kolu ni ifun. 19, and it came to pass that in the process of time, after the end of 2 years, his bowels fell out by reason of his sickness, so he died of sore diseases. Ni ese ikokandilogun o si se be bi akoko tin lo ati leyin odun meji ni ifun re tu jade nitori aisan re o si ku ninu irora buburu na. In verse 20, we are told that he died and departed without being desired. He was so sinful that people didn't even love him or respect him. He died and departed without being desired. Ni ese ogun beli so pe o ku o si fi ile sile lai wu ni. Ìyẹn ni pé nígbà tó tilẹ̀ kú, àwọn ènìyàn kó tilẹ̀ bójú wọn ò bójú wo ibi tí òkú rẹ̀ wà. You say, can that happen to Christians today? Wọ́n wá ń béèrè pé sílẹ̀ ilé ìṣẹ̀lẹ̀ sí Christian lónìí. In 1 Corinthians chapter 11. Nínú Kọ́ríntì kìíní orí kọkànlá. We find that sickness and death came into the midst of the Corinthian church because of their sin. A rí pé ẹ̀ṣẹ̀ àti àìsàn ó wá sínú ayé àwọn ìjọ Kọ́ríntì torí ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá. They had the privilege of being taught by the Apostle Paul. Wọ́n ní àǹfààní pé a kọ́ wọn ní. And there were gifts of the Spirit even in the Corinthian church. Àwọn ẹ̀bùn ẹ̀mí sì ń farahàn nínú ìjọ Corinth. But they became careless in their lives. Ṣùgbọ́n wọ́n jẹ́ aláfaranú ayé wọn. As a result of the sin that they allowed, then sickness came among them. Nítorí ẹ̀ṣẹ̀ tí wọ́n fi ààyè gbà láàrin wọn, àìsàn wá wọnú àárín wọn wá. 1 Corinthians chapter 11 verse 29. Nínú Kọ́ríntì kìíní orí kọkànlá ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. For he that eateth and drinketh unworthily eateth and drinketh damnation to himself, and not discerning the Lord's body. Nítorí ẹnikẹ́ni tí ó bá ń jẹ, tí ó bá sì mu láì mọ ara Olúwa yàtọ̀, ó ń jẹ, ó sì mu ẹ̀bi fún ara rẹ̀. For this cause, for that reason, many are weak and sickly among you, and many sleep. Nítorí ìdí èyí ni ọ̀pọ̀lọpọ̀ nínú yín ṣe di aláìlera àti olókùnrùn tí ọ̀pọ̀lọpọ̀ sì sùn. Whenever we find that many of us are getting so sick and sickly, you are sick today, then we pray for you, get up, you are sick again, you get up, you are sick again, we get up, I think we should examine our lives. Ṣé a bá rí i pé ẹnìkan ń gbogbo ìgbà ló máa ń dùbúlé àìsàn, ló ń dùbúlé àìsàn tá a sì ń gbàdúrà, tó bá dìde lónìí, a tún sùn lọ́la, ó láti yí ara rẹ̀ wò. Instead of just shrugging your shoulder and just saying, well, I don't think there's anything wrong, examine yourself so that if sin is the cause of the problem, you remove the sin so that healing can come and health can be permanent. Èyí tí wàá fi gúnjì ká, tí wàá sọ pé kò sí nǹkan kan ń bẹ̀, ipé
So James is telling us there are possibilities that the sickness might be caused by affliction, protracted, continued affliction, or by sin coming into our lives. But then it doesn't stop in that negative note. He moves on to tell us what the prayer of faith will do. That leads us to the third point, power of prayer in healing. We're looking at James chapter 5 verse 14. Is any sick among you, let him call for the elders of the church. You see, he had already said in verse 13, if you are afflicted, you pray on your own. But if you are so sick and weak and bedridden, you cannot even get up now, call for the elders of the church. Now this is telling us that it's not every trouble, every persecution, every trial, every headache, every stomach trouble, every little thing will be calling for the elders of the church, pray for me, pray for me, pray for me. When you are afflicted and you can still get up and you can read the Bible, you know the promises of God on your own, go to the Lord in prayer. A little dream that you have that terrified you, a little oppression, or a little thing that your husband is doing against you, or something in your place of work, anyone afflicted among you, let him go to the Lord in prayer. You pray, but when you are so sick, you cannot get up, you are so sick, you are bedridden, you are so sick, you cannot even eat, you are so sick that you do not know your left from your right again, then you call. If you are well enough to go, he says, you can still pray. But when you cannot go, then you call for the elders of the church who will come and pray for you. Torina, fun o gege bi enikan, o lati lu anfani pe ngba ti ara re si ya. You are jobless, that's a part of affliction. You pray. Your landlord is making some little trouble with you and they will not allow you to draw water. And where the others are drawing water, that's not something to run for elders for. You will pray on your own. They are threatening you in the market. If you don't pay the money to worship idol, you are not going to be able to sell here. That little trouble, you pray. Anyone afflicted, let him pray. But if you are so sick, the affliction has resulted into sickness, and your faith has been destroyed because of sin in your life, unconfessed sin. He says, let him call for the elders of the church and let them pray over him. But then he tells us what that person is to do if he is to receive healing. Number one is to call for the elders of the church. These elders of the church are not just people in religious houses all about. He tells us in verse 16, the effectual fervent prayer of a righteous man availeth much. By the elders is referring to people you know to be upright, to be holy, and to be righteous.
ogun so pe ise ti adura olododo nse ni agbara pupo yen ni pe ti a ba n toka si awon agba ijo won lati je olododo ti won gbegbe aye iwa mimo. He's talking of people you know in the church that are serving the Lord without looking back unreservedly, and you know them to be pure and righteous, not men that are laying hands on women and fooling with them so as to commit immorality. Not such people. The people that you know, they are not covetous, they don't have the love of money, they don't have immorality, they are very faithful to their wives. These are the people that the Bible is talking about, righteous men, elders of the church. You call them and then they will pray with you to be healed. Yi kan se awon alagba e to je pe won mo gbowo lawon obirin lati fe ba won dese iru awon yen ko la nso sugbon awon tan gbegbe aye wa mo tan si duro lori oro Olorun iru awon eni be ni beeli so pe ki a ranse pe lati gbadura. Number 2, you will confess your faults one to another. Ekeji o lati jewo ese yin fun ara yin. If you know that as you examine yourself, sin is a real sin, you know you are careless in your life, you know you are not obedient to the word of God, and your conscience is bearing you witness that you are not like you used to be, you are not living right like you used to live, and you are not as conscious of the word of God in everything you do and the way you talk, everything that you have been doing. You will confess your fault, your sin, and the things you have done. You confess to the people that are praying with you, so that all that sin will be dealt with, and then you'll be able to pray through and get healed. Ati pe o ti fi aye gba ese ninu aye re oro na so pe jewo ese yin fun ara yin yen ni pe o le fi ese yen pamo o lati jewo e fun awon ti won je adari tabi awon alagba ko ba le je pe ngba ta ba yanju isoro ese to wa ninu aye re won le gbadura nipa ti aisan olorun yo si le mu olarada. Number 3, you will believe God for healing. Iketa o lati gba olorun gbo fun imularada. Whatever the method the people who are praying for you, I mean those righteous people who are praying for you, whatever method they are using in prayer, according to the word of God, you'll believe God for healing. Iru ona yowu eti awon ti won gbadura fun ti won je alagba ninu ijo yi ti won le lo lati fi gbadura fun o to si me pe ona ti won lo yi o wa ni ibam pelu oro olorun. They may use the word of authority as they are led by the word of God. Because you remember that Peter and John just looked on that woman, and Peter said, look on us. Silver and gold we have none, what we have we give unto you in the name of Jesus Christ. Rise up and walk. That's the word of authority. Nigba ti won ri okunrin ni ti won so fun yin pe wura ati fadaka wa ko ni sugbon un ti a ni afi fun o ni oruko Jesu Kristi ti Nazareti dide ki o si ma rin won lo oro ase nibe. Or it may be that as we have in this passage that you are anointed with oil in the name of the Lord. Whatever the method, you believe the Lord. Sabi gege bi ati ka ninu bi ti a ka yi pe won yo fi orokun olulu eni yi ni oruko Oluwa boya ni ona yi ni won gba o lati gba Olorun. Actually, the oil here is a symbol for the Holy Spirit. And this fellow is so sick, and it is like you are teaching a kindergarten person, and then you want to make him conscious that the one that is the Holy Ghost is the one that will quicken our mortal body. But because he's so sick and so weak, the appearance of that oil touching him will remind him that if he is a believer, he is indwelt by the Holy Spirit, and the elder he has called is indwelt of the Holy Spirit. It is a reminder of the presence and the power of the Holy Spirit. It is not that oil that heals him. It is a prayer of faith that shall save the sick. Gba ti eyan ba nko awon omo ile eko alakobere sugbon lati fi oro sapejuwe fun won tabi lati se apejuwe ohun ti a nko won ko ba le ye won ni iyen ni pe eni yi ti o nsa isan yi o na to ti do nigbagbo o mo ko nlemi olorun alagba to si ngbadura fun yi na o na mo ko nlemi olorun sugbon lati le fi da eni loju wi pe emi olorun gbenu re emi olorun gbenu alagba yi won wa lo ororo e lati fi kun ki se pe ororo yen lo mu ni lara da sugbon adura igbagbo oni yo gba alaisan na la. It is to remind the sick fellow of the Holy Spirit. If the Spirit that raised up Jesus from the dead dwell in your mortal body, then that Spirit will quicken you and make you alive. O nje lati ran eni to nsa isan yen leti wi pe ti emi ti o
sọ Jesu Kristi Oluwa di alaye to ji Jesu dide ba nbe inu re emi Jesu to ji Jesu dide yo sọ ara kiku re di aye pelu. Or it may be another method, it may be laying on of hands. O le je pe ni ona miran nipa gbigbe owo le. Or it may be united prayer of agreement, if two of you shall agree as touching anything that you ask of my Father, I will do it for you. Tabi adura agbapo e to duro pelu isokan wi pe nigba ti eni meji ba fi ohun sokan ni ti ohun ti won yo bere lowo baba wi pe a o se fun won. Or it may be the word of command. O si le je oro ase. That will just say, brother, you are not sick anymore, the presence of God is here, arise, you are well, and you obey that word of command and healing comes. Abi pe ki eyan kan so pe arakunrin o sa isan mo o sugbon ni isesiyi o ti gba imularada tori na ko dide nle ki o si gba oro yen gbo ko si se gege bi o se pa lase fun. And then James brings to us the example of the power of God in prayer. Jacob tun wa mu apere agbara Olorun ninu adura. To illustrate that what he said in verse 14 and verse 15 is just one method, that there are a lot of methods you can use, he brings Elijah. Ki o ba le so asoye nipa ohun ti o so ni ese ikerin lati ikedogun pe o je ona kan o tun wa fi apere Elijah han wa. He said Elijah was a man subject to like passions as we are, and he prayed earnestly. O ni eniyan oniru iwa bi awa ni Elijah o si gbadura gidigidi. Now you will see that Elijah particularly dealt with the afflicted and he dealt with the sick. So ba ri wo ise iranse Elijah o ri pe o ni nkan se pelu awon olupanju bakan sun na lo ni nkan se pelu awon alaisan. You remember the woman that said she was cooking the last meal that she'll just cook and die? O rati obirin opo ni to so pe ounje ikeyin lo fe je ko ohun si ku. James had talked about affliction, therefore he brought Elijah that ministered to that afflicted woman. Jacob ti so nipa iponju o wa mu apere Elijah wa en to sise iranse fun obirin ta nkan loju. He said even if your affliction is up to the point of that woman, that woman said, this is the last meal I'm cooking, you can still pray, and prayer will change your circumstances. Only be oro re ba ti e da bi oro obere opo ni e to so pe ounje ti o ku ikun won je ohun atawon omo ohun ko si ku ohun to ba je pe bo se ri niyan pe o si le gbadura ko lo mu ipoju yen. And then you can see that when the son of that woman died, you can see that Elijah raised up the child without using oil, which means that if you get to the point of faith, the power and the authority it is there that has no need of the oil. It says Elijah is just like you and I. He prayed and even rain came by the word of authority. Wari pe leyin igbo se omobirin yen fo sanle oku sugbon Elijah je omo na dide laiye pe boya o lo ororo rara o wa nko wa wi pe ti a ba ni iru igbagbo kan na bi iru ti Elijah ko ni nilo pe boya ka se ma lo ti tabi lo to nko Olorun to dawun adura wa. The Lord can answer your prayer today. Olorun le dawun adura re loni. The promises of God are abundant for your healing. Opolopo awon ilere Olorun lo wa fun iwosan re. Let's look at a few before we pray. E je ki a wo die ninu re ko to di pa gbadura. Matthew chapter 8 verse 16. Ninu Matthew orikejo ese ikerindinlogun. When the evening was come, they brought unto him many that were possessed with devils, and he cast the spirits with his word, and healed all that were sick. Nigba ti o si di asale, won gbe opolopo awon eni ti o ni emi esu wa sodo re, o si fi oro re le awon emi na jade, o si mu awon olokun larada. In the case of Jesus, he didn't have to use any oil because he had the Holy Spirit within him, symbolized by that oil, and therefore he just spoke the word of authority and power, and all the sick people were healed. Nipa ti Jesu Oluwa ko nilo lati sese ma lo ororo fun enikeni tori pe ororo yen tumo si emi mimo o si ni emi mimo yi ti o kun ninu okan re ni akunwo sile tori na o lo oro ase asimu won larada. He says in verse 17 that it might be fulfilled which was spoken by Isaiah the prophet, saying, himself took our infirmities and bare our sicknesses. O so ni ese iketadinlogun pe ki eyi ti a ti so lati enu woli Isaiah wa le se pe ohun ti kara re gba ilera wa o si ru arun wa. Now that's talking about Jesus Christ. Eleyin so nipa Jesu Kristi. But he passed on the power to his apostles. Sugbon to wa fi agbara so wo fun awon aposteli. In Matthew chapter 10 verse 1. Ninu Matthew orikewa ese ikini. And when he had called unto him his 12 disciples, he gave them power against unclean spirits to cast them out and to heal all manner of sickness and all manner of disease Nigbati o si pe awon meyin re mejejila si odo
o fi agbara fun won lori awon emi aimo lati le won jade lati se iwosan gbogbo arun ati gbogbo aisan. Now that is for the apostles. Ele wa fun awon apostle. Now come to Mark chapter 16 verse 17. Wo wa wa si Marku ori kerin de logun ese keta de logun. Mark chapter 16 verse 17. Marku ori kerin de logun ese keta de logun. And these signs shall follow them that believe in my name, they shall cast out devils and they shall speak with new tongues. Ami won yi ni yo si ma ba awon ti o gbagbo lo ni oruko mi ni won ma le awon emi su jade won si ma fi ede titun soro. Then he says in verse 18, they shall take off serpents, if they drink any deadly thing it shall not hurt them, they shall lay their hands on the sick and they shall recover. Ni ese ikejidilogun won o si ma gbe ejo lowo bi won ba si mu ohunkohun ti o ni oroki yo pa won la rara won o si ma won o gbe owo le awon olokunrun ara won. Those are believers just like you and me. You don't have to be an apostle before you pray for the sick. You don't have to be a leader before you pray for the sick. These signs shall follow them that believe. Awon onigbagbo bi iru tire ati emi ni awon eniyan ta n ba soro ni yi ko nilo pe ko ngba to ba di apostle ko nilo igba ti o ba di adari ninu ijo ko to gbadura fun awon alaisan. If your children are sick at home, you can lay hands on your children and get them healed. These signs shall follow them that believe. Ti ara awon omo re ba se alaida ninu ile, o le gbowo le won ko gbadura fun won tori pa ti ko pe ami won ni yo ma ba won to gbadura. It is a privilege of the husband to lay hands on the wife if the wife is sick. These signs shall follow them that believe. Anfani lo je fun oko lati gbowo le yawo re nigba ti yawo ba saisan tori pa ko pe ami won ni yo ma ba won to gbagbo. If the husband is sick, the wife can pray for that husband, because these signs shall follow them that believe. Ti oko ba saisan iyawo le gbowo le oko re tori pa ti ko pe ami won ni yo ma ba won to gbagbo lo. Even children can pray for their parents if those parents are sick. If those children believe the promises of God, the signs will follow after the believing children. Awon omo wa ko pelu won le gbadura fun awon obi tori pe ti o ba gbagbo ninu ilere Olorun pe ami won ni yo ma ba won to gbagbo lo. Members of the church can pray for leaders in the church. If those leaders are sick, if those members believe the Lord, these signs shall follow them that believe. Awon omo ijo le gbadura fun adari ninu ijo ti won awon omo ijo won yen ba gbagbo pe ami won ni yo ma ba won to gbagbo lo. In Luke chapter 10 from verse 17. Ninu Luke ori kewa lati ese iketadinlogun. And the 70 returned again with joy saying, Lord, even the devils are subject unto us through thy name. Awon adorin na si fi ayo pada wi pe Oluwa awon emi esu tile fori balẹ fun wa ni oruko re. These 70 were not apostles, but they were workers. Awon adorin eyan yi won o kin se apostle sugbon osise ni won. We see Jesus Christ himself healing the sick. Ati ri Jesu fura ara e to n wo awon olokun san. We have seen the apostles healing the sick. Ati ri awon apostle ti won wo awon alaisan. We have seen believers, the people we call ordinary believers in the church, healing the sick, or they have the privilege if they will make use of their right in the law. Ati ri awon onigbagbo, awon onigbagbo ninu ijo ti won lo anfani ni wimu awon alokun larada nigba ti won ba fe loru anfani na ti won si gba oro Olorun. Now we see workers, so winners who were sent out two by two. As wa ri awon osise, awon ajere okan ta ran jade meji meji. When they returned, they said, even the devils are subject unto us through thy name. Nigba ti won pada de, won ni awon emi esu tile n fori balẹ fun wa nitori oruko re. And he said unto them, I beheld Satan as lightning fall from heaven. O si so fun won, o si wi fun won pe emi ri Satan subu bi manamana lati orun wa. You can pray and the devil will fall before you. O le gbadura, esu a si subu niwaju re. In verse 19. Ni ese kokandinlogun. Behold, I give unto you power to tread on serpents and scorpions, and over all the power of the enemy, and nothing shall by enemies hurt you. Kíyèsí, èmi fún yín ní àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀, àti lórí gbogbo agbára ọ̀tá, kò sì sí ohun kan bí ó ti wù kí ó ṣe tí yóò pa yín lára. Then in John chapter 14 verse 12. Nínú Jọ́hánù orí kẹrìnlá ẹsẹ̀ ìkejìlá. John chapter 14 verse 12. Jọ́hánù orí kẹrìnlá ẹsẹ̀ ìkejìlá. Verily, verily, I say unto you, he that believeth on me, the works that I do shall he do also, and greater works than these shall he do, because I go unto my Father. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe ni òun náà yóò ṣe pẹ̀lú, iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe, torí tí èmi ń lọ sí ọ̀dọ̀ Bàbá. That is not limited to an apostle, it's not limited to a pastor, it's not limited to a teacher, it's not limited to an officer in the church. He that believeth in me. Eléyìí kò dúró lórí apostle, kò dúró lórí olùṣọ́ àgùntàn, kò dúró lórí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ nínú ìjọ,
Oni sugba ki gbogbo awon ti o ba gba mi gbo. The works I do he shall do. Ise ti emi se ni ona yo se pelu. It means that any case of sickness that Jesus dealt with in the days of his earthly ministry, you can deal with if you believe in the Lord. Eyi tumo si pe awon wahala tabi awon aisan eti Jesu Oluwa ti o gbadura npa e ti o si yanju e nigba to wa nu aye yi. Iwo gege bi onigbagbo o le se aseyori npa ru e pelu. This one is not limited to the men. If you are a woman, you believe in the Lord, this sign shall follow them that believe. Ele yo duro lori okunrin nikan ti o ba je obirin ti o si gba Oluwa gbo ami won yo ma tele en to gbagbo lo. The works I do he shall do. Awon ise ti emi se ni o yo se pelu. And the word of God will never fail. Besi ni oro Olorun ko le ku. Heaven and earth may pass away, but that word will never pass away. Aye ati orun le koja lo sugbon oro Olorun o le yi pada. And he said, greater works than these shall he do because I go to the Father. O si so ni ise ti o tobi ju won yi lo ni yo si se nitori emi nlo sodo baba. If Jesus were physically here today, ti Jesu ba wa nbi loju koroju lo. Is there any sickness on your wife he cannot take away? Nje aisan kan le wa nu ago ara iyawo re ko ma mu kuro. Any sickness on your husband he cannot take away? Abi aisan le wa lara oko re ko ma mu kuro. Any sickness on your parents or your children he cannot take away? Tabi aisan le wa lara awon obi re tabi awon omo re ti o ni le mu kuro. He is not here, but he has given the power to you. Ko si ni isugbo ti fi agbara na fun o. Now what I would have done if I were here, you go ahead now, you do it. Ipe ohun ti n ba se to ba je ku mo wa nu ara ni ni eye onigbagbo ete siwaju ko. And we know that the Lord Jesus is still the same yesterday, today and forever. Asi mo pe Jesu Oluwa okan na ni lana loni ati titi lai. Is any sick among you? Enikeni asa isan ninu yin. The prayer of faith shall save the sick and the Lord shall raise him up. Adura igbagbo yo gba alaisan na la Oluwa yo si gbe ni. If he has committed sin, they shall be forgiven him. Bi o ba se pe o ti dese a o dariji. We know the power of the Lord is still at work today. A mo pe agbara Olorun si sise loni. And the name of Jesus will never fail. Oruko Jesu Oluwa ko si le ku. When you mention the name of Jesus, no devil can remain around you. Ti o ba daruko Jesu ko si emi esu kan ti o le duro. The blood of Jesus will be a protection around you. Eje Jesu yo je alaabo lori re. The spirit of God will be like a wall of fire around you. Emi Olorun yo dabi odi ina yi oka. And nothing shall by any means be able to hurt you. Ko si si ohunkohun ti o le pa o lara. You can drop your sickness behind, you can drop your sin behind as you go home today. O le fi aisan re sile ni iyi ko fi ese re sile ni ibo tin pada lo si loni. If you have been afflicted, the Lord can change your circumstances. Ti o ba ni ibanuje, Olorun le yi ipo re pada. If you are backslider, the Lord can forgive you and restore you. Ti o ba je apeyinda, Olorun le darije o ko si mo pada wa sago. If you are sick, the great physician will deal with your sickness. Ti o ba si saisan, oniwosan la ni yo yanju gbogbo. If you are tormented by evil spirit, the deliverer will deliver you. Ti o ba n pon oloju lati owo emi Esu, oni oludande yo da oni de. Let's rise up and talk to the Lord in prayer. Eje ki a wa dide duro bayi la ka bo Oluwa soro na. He cannot fail, he will not fail. Ko le kuna be ni ko le kuna la. Pray for one another that he may be healed. E gbadura fun ara yin pe ki a le mu yin lara. Believers can pray for other believers. Onigbagbo o le gbadura fun onigbagbo e. Believers can pray for workers. Onigbagbo o le gbadura fun workers. Workers can pray for believers. Osise le gbadura fun. Leaders can pray for members. Adari le gbadura fun. Husband can pray for wife. O le gbadura fun. Wife can pray for husband. Iyawo le gbadura fun. Children can pray for parents. Awon omo le gbadura fun. Parents can pray for children. Awon obi le gbadura fun awon omo. Leaders in the church can pray for members in the church. Awon adari ninu ijo le gbadura fun awon omo ijo. He has given us the authority. O ti fun wa ni ase na. And therefore you don't need to allow sickness in your life. Tori na o gbodo fi aye gba aisan ninu agbara. Talk to the Lord in prayer. Ba Oluwa soro ninu adura. If you are sick, he will heal you. Ti o ba n saisan yo dariji o. If you are tormented, he will deliver you. Ti o ba ni pelu ipidaloro yo da oni de. If there is sin in your life, he's able to take the sin away. Ti ese ba wa nu aye re yo mu ese na kuro. The word of authority is in your mouth. Oro ase o n be lenu re. Whosoever shall say again, say this to this mountain, be thou removed, and will not doubt in his heart, but will believe that those things shall be so, he will have whatsoever he says. Enikeni ti yoo ba wi fun oke yi pe
ki o chidi ti o si si emeji inu okan re yo re on to bere igba lowo Olorun. Believe your God when you pray. Gba Olorun re gbo bi o ba n gbadura. You can pray and God will answer. O le gbadura ki Olorun ko si dahun adura na. You can pray for others and God will answer. O le gbadura fun awon elomiran ki Olorun ko dahun. Depend upon the Lord, he will never fail. Keke le Oluwa ko le jani kule. He's a great and mighty God. O je Olorun ti o tobi to si ni agbara. Look up to the Lord in prayer. Ki oju re soke si Oluwa na adura. And the Lord will have mercy upon you. Is there sin in your life? Then the Lord will take the sin away if you confess and forsake the sin. These signs shall follow them that believe. Believe the Lord and you will see the glory of God. Elijah was a man subject to like passions as you are. He prayed earnestly and God answered his prayer. It's an indication that God will answer your prayer if you pray. But make sure there is no sin in your life. Holiness and health go together. Forgiveness and healing go together. Trust the Lord and believe the Lord as you pray. The prayer of faith shall save the sick and the Lord shall raise him up. If he has committed sins, they shall be forgiven him. I believe you have been blessed. Don't let this message die. Listen to it again and pass it to others. You can get more from God at the Deeper Life Bible Church. Our headquarters is Deeper Life Bible Church, Gbagada, Lagos, Nigeria. Blessed are your ears for hearing these things. We'll meet in heaven if you do them.